kò sẹ́ni tí ò ládánwò tó bá ládánwò tí ń bẹ lára rẹ tó sì mọ̀ pọ́lọ́run lè gbé kó dìde tó bá rò pé scam ni ìṣẹ́jú kan péré lọ́jọ́ tí Yakubu ń sunkún àìrìnà lédi Yusufu aṣọ lásán wọn nìkan lọ jù síwájú ẹ̀ ojú tí ò fi rìnà ó dẹ̀ rìnà tó bá dán lójú pé láàrin ìṣẹ́jú kan sísìn Ọlọ́run lè change ọ̀rọ̀ rẹ tí ó dájú báyìí lọ sọ pé Ọlọ́run dákun. Ọlọ́run dákun. wọ́n máa ń bẹ̀ ní sọ pé Ọlọ́run dákun. Ọlọ́run dákun. tó sọ pé Ọlọ́run dákun. Ọlọ́run dákun. àṣírí tí ń bẹ lára Allahu. àṣírí tí ń bẹ lára Allahu. tẹ́nìkan ò jẹ. tẹ́nìkan ò jẹ. kó tó jẹ. kó tó jẹ. tẹ́nìkan ò bọ́ jẹ. tẹ́nìkan ò bọ́ jẹ. nígbà tó ń jẹ. nígbà tó ń jẹ. tẹ́nìkan ò lè jẹ mọ́. tẹ́nìkan ò lè jẹ mọ́. àfiwọ́. àfiwọ́. mo fi Allahu bẹ̀ ọ́. mo fi Allahu bẹ̀ ọ́. kílẹ̀ tó sú lónìí. kílẹ̀ tó sú lónìí. má ṣàṣọ àdánwò mi dìdùnnú. má ṣàṣọ àdánwò mi dìdùnnú. أعوذ بالله من الشيطان الرجيم. الله. بسم الله الرحمن الرحيم وبه نستعين عونك يا مهين. اللهم صل على سيدنا محمد الله وعلى آله وصحابه وسلم. آمين يا الله. ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا. ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه إن الله بالغ أمره قد جعل له لكل شيء قدرا. إن ينصركم الله فلا غالب لكم وإن يخذلكم فمن ذا الذي ينصركم من بعده وعلى الله فليتوكل المؤمنون. ينصركم الله فلا غالب لكم وإن يخذلكم فمن ذا الذي ينصركم من بعده وعلى الله فليتوكل المؤمنون. mo kí Ọlọ́run tó lọ́rọ̀ tí wọ́n ní wá sọ. Allahu akbar. gbogbo ẹni Ọlọ́run bá jùlọ kó ní Allahu akbar. Allahu akbar. bóyá ò gbọ́ nígbà tí mo wí tọ́lọ́run bá jù ọ lọ sọ pé Allahu akbar. Allahu akbar. tó bá dán ọ lójú pé ìwọ náà tún lè ju bó ṣe wà yìí lọ tún sọ pé Allahu akbar. Allahu akbar. mo tara kíkí Ọlọ́run ẹni tí a fi pé òde yìí òun náà l'Ànábì wa Muhammad. sallallahu alayhi wa sallam. bí ìfẹ́ Ànábì bá ń bẹ lọ́kàn tiẹ̀ ju tẹni tó jókòó tì ọ lọ sọ pé sallallahu alayhi wa sallam. sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá ní kí Ànábì bá wa gẹ̀ Ànábì. àmín. gbogbo ẹni tó bá dà pé ìṣẹ́jú kan ní bẹ láàrin ẹkún àtẹ̀rín Ọlọ́run sì lè sọ ẹkún òun dẹ̀rín tẹ́wọ́ sọ́dọ̀ Ọlọ́run. tẹ́wọ́ rẹ sọ́dọ̀ Ọlọ́run tó gbàgbé ìṣẹ́jú kan náà níbẹ̀ láàrin ẹkún àtẹ̀rín. kò sẹ́ni tí ò ládánwò tó bá ládánwò tí ń bẹ lára rẹ tó sì mọ̀ pé Ọlọ́run lè gbé kó dìde. tó o bá ládánwò tí ń bẹ lára rẹ tó o dẹ̀ mọ̀ pé Ọlọ́run lè gbé kúò dìde. bó o bá ládánwò lè jókòó. bó o bá ládánwò kan sí kejì ó lè jókòó. àwọn àfọ àwọn akẹ́ tó dìde Iyyakumullah channel of success. innal ladhina qalu rabbuna Allahu thumma istaqamu tatanazzalu alayhimul malaika. tẹ́wọ́ ẹni tó lè fún ọ ní ta ni ó sọ pé ó fa ọlẹ́kọ̀ọ́ sí mi ní nǹkan mọ́ lẹ́yìn Ọlọ́run. alla takhafu wala tahzanu. tó o bá kà kún kí ni wọ́n máa ń pè é scam tó o bá rò pé scam ni ìṣẹ́jú kan péré lọ́jọ́ tí Yakubu ń sunkún àìrìnà lédi Yusufu aṣọ lásán wọn nìkan lọ jù síwájú ẹ̀ ojú tí ò fi rìnà ó dẹ̀ rìnà tó bá dán lójú pé láàrin ìṣẹ́jú kan sísìn Ọlọ́run lè change ọ̀rọ̀ rẹ tí ó dájú báyìí lọ sọ pé Ọlọ́run dákun. Ọlọ́run dákun.
wọ́n máa ń bẹ̀ ní Ọlọ́hun dákun. Ọlọ́hun dákun. tó sọ Ọlọ́hun dákun. Ọlọ́hun dákun. àṣírí tí ń bẹ lára Allahu. àṣírí tí ń bẹ lára Allahu. tẹ́nìkan ò jẹ. tẹ́nìkan ò jẹ. kó tó jẹ. kó tó jẹ. tẹ́nìkan ò bọ́ jẹ. tẹ́nìkan ò bọ́ jẹ. nígbà tó ń jẹ. nígbà tó ń jẹ. tẹ́nìkan ò lè jẹ mọ́. tẹ́nìkan ò lè jẹ mọ́. àfiwọ́. àfiwọ́. mo fi Allahu bì ọ́. mo fi Allahu bì ọ́. kílẹ̀ tó sú lónìí. kílẹ̀ tó sú lónìí. Masa sọ àdánwò mi di dùnnú. Masa sọ àdánwò mi di dùnnú. Báńkọ́kọ́ bí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ léèrè pé sọ àdánwò rẹ̀ lè di dùnnú lóòótọ́. Bí ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé sọ àdánwò rẹ̀ lè di dùnnú lóòótọ́. Sẹ́ni tí ò ládánwò. Oní ti lọ, ó ní bẹ́ẹ̀ ni. Tó bá dán lójú bọ́ọ̀lù lè ṣe lẹ́ẹ̀mọkànlá kan kí bó sí Allah. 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 Ayatul Kursi wọ́n fẹ́ ké tán bá ti ké tán wàá jókòó wá tẹ́wọ́ dáadáa. Sàrà àdúrà yé mi ní kọ́kọ́ ṣe. Iyakumullah. Owó 50,000 kó kun tí wọ́n ti ń ṣe látẹ̀kan kí wọ́n má ka nọ́mbà yẹn wá. Tó bá dán lójú bọ́ọ̀lù lè pọ́ lẹ́nu yẹn wá tẹ́wọ́ dáadáa. Ayatul Kursi. Allahu la ilaha illa huwal hayyul qayyum. Ẹ rí i pé àpẹẹrẹ gbígbàdúrà ní wọlé bọ̀ ni. La ta'khuzu sinatun wala nawm. من السلام عليكم يعود كل السلام من السلام عليكم يعود كل السلام لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله أشكو في صالة صالم مع الليالي الأوالي الليالي كنت أرى محفوظة بأمال لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله ليالي كنت أرى بشيخ ذات الوصال وشيخ فيها إمام كل الرجال لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله